Yorùbá ò lẹ́sìn lẹ́sìn kò sílẹ̀ bí nígbà bá ti rẹ igbó sínú omi gbóná àbí wọ́n rẹ igbó sínú tíì tramadol kankan oríṣiríṣi wọ́n ti kọ́kọ́ gbé ojú lásán ò ṣe é gòkè àràfá ń lọ̀rọ̀ eléyìí èyí tí ń sọ̀rọ̀ yìí ojú lásán ò ṣe é gòkè àràfá ni nígbà tí ò bá mu gbénú gbóná tí ò mu kánángórì ẹ̀yin náà wo bí ṣe ṣe ń gbà tí ń sọ̀rọ̀ ara balẹ̀ bá máa ń sòdodo ọ̀rọ̀ ni pé Yorùbá ò lẹ́sìn ẹ̀ mọ́ jẹ́ àgbọ̀rú ẹ̀ mọ́ o ẹ̀jẹ̀ ó mọ̀ bí ẹ bá déhùn jẹ́ ẹ mọ́ ya amúnisẹ̀ ìsà ti dáná fún bèjì ya Ọlọ́run ọba ò ṣe é gbìjà Ọlọ́run Olódùmarè nìkan ló mẹ́ni tí ń ṣeun lónìí lọ́la títí tá yóò fi parun Ifá ló ní ayé Ifá ló ní ayé àti gbogbo èròjà tí ń bẹ nínú rẹ̀ pátá.